bo lo nlo leyin aye nje to ba mo be ko wi fun mi soraye nlo ati fe ku fe aye ojo ori eniyan nlo die die ilu kan to wa to ja aye lo wa mu mi de be ye olorun oko nitori wi pe ba pe laye ba o pe o iku lo bi ohun gbogbo ba lowo laye ba o de ni o iku lo bi ohun gbogbo ba bi mo laye ba o de bi rara iku lo bi ohun gbogbo eniyan ronu orun isin mi o iku lo bi ohun gbogbo kariya lorun lo jaju ye kafaye sharimo kariya lorun lo jaju koye kafaye sharimo akota aye aye se ibi sadimi je ki o mi o weje to shan lati are to shan lati are se iwo san fe se mi iwo yi dun ta o ajo je won ma ke iwo yi e si ajo da moro igba to dana lo wa dari wo a o ri mo be lo se ma ri fe mi ati re. My mother, she was a very sweet mother, very tremendous mother, very marvelous. Happy harmony o toju wa nigba ta o mama wa bi wa mama wa po iya oli fufu ni fufu la nta a de kiri oge a kiri fufu a de ba lota owo fufu owo oki atowo ata lilo ni mama mi fi ran mi lo lewe ohun na lo fi ran mi lo loyinbo. You can't replace her. You cannot, you can, when you have that type of mother-in-law, like my mother-in-law, my late mother-in-law, you cannot replace her. Ama je nikan ti o je pe ti o ba ri won in a day Oluwa I miss ni. Bo inu mi dun pe mo gbe iya mo se se leyi. O wa dun mi ipo bo si pajawiri. Toro je ki yawo mi na wa mi bayi. Fe yi sara ajo ke ani fata. O je ko wa bi lojo te lo je ki gbogbo omo mi na wa mi bayi. Bo to ti yaju. Awon na wish ma mi lorun re. We miss mama greatly. I'm so happy. Gbogbo bi mo se se awon eyan ro pe mo ti se final won ti ri nkan kan. They haven't seen nothing. Ijoba ma se final ayagbo orun amo odo ti don Mama wa, mama rere, Mrs. Dorcas Olufunmilayo Adesanya, sunre o.